Tori ẹyin lẹni ilu ẹyin lẹni joba Ọlọrun agba fun wa ẹmeji Ọlọrun ma rẹrin ẹmeji pere ti Ọlọrun ba tilekun tẹni kan ba fe si Ọlọrun ma rẹrin Ọlọrun ba silekun tẹni kan ba fe ti Ọlọrun ma rẹrin tori onikaluku lo ni asiko die asiko ti wa ti de o Iba yi a tu wa lara Irorun wa wa nilu Ti eri pojo o fe Ojo owo ero ni Ta ba ri ba ta ba nbo a ma nkori inu wa ma ndun ara wa bale Awa oni jagidi jagan Tori omo jeje ni wa Olorun de fun wa si Gbogbo ise to wa lowo ti won ti se tan a ma pari e A tu wa se ju won lo Gbogbo owo ti won gbe ti o le fun awon eyan wa ma re wale owo ti won so nile to ka se ti a ma re wale awon omo wa won lo sile iwe polytechnic owo 15,000 people lo wa be 2017 ni isin won ju 4,000 lo so da be ijoba mekunu nbo ijoba gbogbo ilu nbo olorun wa fun wa se won ni pe o ma won ni ko ma le
won ni pe o ma le ko ni le o to ba de le aro ko so n to le ti ki ro igbe ya dara mo roye o pede pe olorun agba fun wa.